abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ aláṣẹ Tóyìn Thrift màmá o látọjọ́ tẹ́ ẹ ti ń bá bọ̀ kí lẹ gbé fún Ọlọ́run kó tó di kó pa yín mọ́dọjọ́ òní mọ́mì ṣé ẹ ṣe índómì fún Ọlọ́run ọba ni àbẹ́ ẹ gúnyán kan lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fọ́ lé lórí tẹ́ ẹ gbé fẹ́lẹ́dùmarè pé kó jẹ́ kó lè ṣọ́ yín ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ dá yín sí lọ́jọ́ bí yín lọ́jọ́ keje oṣù kẹrin tó ti filẹ̀ bora bí aṣọ màmá kí lẹ́yìn gbé fádániwáyé ọba àánú Elédùmarè ọba lẹ́jẹ́ tó bá rí bẹ́ẹ̀ gbogbo yín ẹ sọ pé pọ̀ ọ́ orí ọ̀fẹ́ tẹ́ ẹ rí gbà màmá tẹ́ ẹ tí ì fi dòkú kọjọ́ òní tó pé ẹ tún sọ pé pọ̀ ọ́ màmá o kí n tó máa kì í bí ológun ẹrú ẹ jẹ́ n kọ́kọ́ bá yín yin kọ̀ǹkọ̀ bí ẹni tì gbọ̀nàkù bí iyán ojo ẹ jẹ́ n bá yín ṣèbà fún kábíyèsí ọba mímọ́ olúwa mímọ́ alágbára mímọ́ ọba tí fẹ̀rẹ̀ kì í ṣá ọba tó lọ gbára gidi bí ibú omi kọ̀ǹkọ̀ bí ẹni tì gbọ̀nàkù bí iyán ojo ọba tó pe Mósè lọ́jọ́sí tó rán níṣẹ́ òun náà ló kọ́kọ́ pa àwọn àpọ́stélì 12 ó pe Pétérù níbi tó ti ń pẹja ó ní kó wá máa sìn lẹ́yìn òun ló pè ẹ́ ó dá ẹ lọ́lá nítòwó ó fi bá ẹ ṣe ní ti gbajúmọ̀ ó mọ̀yàn àlàáfíà ò di fíafíà oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ọba pé lórí ẹ sọ̀rọ̀ tí o wà tọ́pẹ́ bá mi nawọ́ aleluya sólùgbàlà ìlẹ́ ó dẹ̀ kú ọdún ọjọ́ òní aya Adédìran aláṣẹ Tóyìn Thrift kárí alẹ́ jákèjádò káàkiri èèyàn tí ò bá ti mọ̀ ẹ́ ibo lẹ sọ pé iléeṣẹ́ wọn tún wà lágbára olúdáyé iléeṣẹ́ yín lókè léwó kò ní jóná mo fẹ́ ká ẹ ṣàmì ẹ̀ màmá ẹ jẹ́ n kọ́kọ́ ti ẹ̀rín màmá ní gàjì náà ṣé ẹ ti gbé àpò ọmọwó ẹwọ́ ẹ̀wà àbórí aago ni màmá ti fẹ́ tẹwó mo mọye tí mo fẹ́ gbà màmá o wọ́n gbé mi débẹ̀ wọ́n lọ́mọ wọn lágọ̀ọ́ òkò lábẹ́ Olúmọ ni ẹ́ ilẹ̀ o ọmọ Olúṣàbí agbòǹgbò àkàlà ọmọ wọn lẹ́gbàá ilé Olúwatóyìn ọmọ òru òmọ lọ́wọ́ òru òmọ dúdú bẹ́ẹ̀ ni kò mọ pupa torí alágbára dániwáyé ọba ẹ lọ bá àwọn màmá musa ń tọ́ nítorí ẹwà màmá o mo ní wọn lọmọ òru òmọ lọ́wọ́ òru òmọ dúdú bẹ́ẹ̀ ni kò mọ pupa ẹ̀yin lọmọ ọ̀gbàrá tó sàn lọ́jọ́sí tó jẹ́ ìkùlé ọ̀ṣilẹ̀ tó dàbàtà kí lẹ gbé fádániwáyé kó tó dá yín sí ọmọ Olúṣàbí agbòǹgbò àkàlà ọmọ atẹniwíjọwíjọ bá ba rojọ́ kí wo tó rọrùn má ba gbọ̀n lẹ̀ nílé bàbá tó bí ẹ lọ́mọ eríjogún ọlá ni ẹ ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ adúró gbangba bọ́lọ́pàá rojọ́ tó rojú ẹnu tiẹ̀ tó tún jàre wọn màmá o bàbá tí yín gbọ́n kọ́mọ tí wọ́n sábẹ́ Olúmọ adìyẹ gbọ́n ó fìyẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀ bàbá tí yín gbọ́n ó pè ní wọ́n kó tí wọ́n sábẹ́ Olúmọ kò sí ohun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá lé nílé bàbá tó bí wọn lọ́mọ wọ́n ń gàràfà ní Mẹ́kà bàbá tí yín golúmọ lẹ́gbàá lé wọ́n momi sẹ̀mísẹ́mì ní Mẹ́kà ẹ̀yin malagbalúgbó odò Ògún lẹ́gbàá lé nílé bàbá tó bí ẹ lọ́mọ ẹ̀yin lọ́mọ Ẹ̀gbá ìgbà gbogbo agbòjò lọ́wọ́ ogun ọmọ abatabútú ọlọ́rọ̀ bàbá yín la jí fọwọ́ àlejò bẹnu ẹ̀yin lọ́mọ amúlétolúmọ ẹgbẹ́ yín lọ́mọ Olúmọ o ẹ̀yin lọ́mọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀wò yàyà ẹ̀yin lọ́mọ Olúmọ ẹ parí ẹ̀yin lọ́mọ Olúmọ ẹ̀yin lọ́mọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀wò yàyà ẹ̀yin lọ́mọ Olúmọ ó wí pé Abẹ́òkúta ìlú Ẹ̀gbá ibẹ̀ náà gbé bí ẹ sí o ibẹ̀ náà ti tọ́ ẹ dàgbà o ilẹ̀ òmìnira màmá o ìwọ máa yọ̀ lórí Olúmọ ìwọ ṣògo yìí lọ́kàn ẹ wípé ìlú olókìkí o lọ́mọ Ẹ̀gbá ń gbé ẹgbẹ́ sókè máa yọ̀ o lórí Olúmọ máa yọ̀ o lórí Olúmọ ẹ tún pé ará owó dé o èrò ọba fẹ́ ará owó dé o èrò ọba fẹ́ ó láṣẹ ó lọ àbẹ́ ò lọ èrò kájọlá ṣẹ́ ò lọ àbẹ́ ò lọ èrò kájọlá. ìyá ní ayẹyẹ mọ̀ kò mọ ká má lè jú kókókókókókókó ìsì kí màmá mi dẹ̀ gúnyán kínú má bẹ́ẹ̀ ní ṣe bẹ̀ ìsì kó o má jẹ́ ènìyàn kínú má bá ṣe bí màmá iléeṣẹ́ yín ò ní jóná ibi tẹ́ ẹ ti ń rí tajé ṣe ayé kò ní tilẹ̀kùn bẹ̀ pa ó ní dológun àná ìyá mi ò ní kánjú kú adániwáyé ló fún ẹlẹ́wà kì í ṣèyàn kankan o ò dẹ̀ wà ní padà jìyà o ti ń jẹ dáadáa o ti ń jẹun tó ń dùn o ò ní padà àtúnwá jẹ kíkan aláṣẹ iléeṣẹ́ Tóyìn Thrift adániwáyé wá ẹ rí ó ṣe é dáadáa màmá o jẹ́ n kọ́kọ́ fi ọ̀rọ̀ ìwé mímọ́ kan súre fún ẹ
ìwé Aísáyà orí 60 jẹ́ n kọ́kọ́ lẹ́sẹ̀ kínní. Ó sọ pé dìde tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ̀ dé, ògo Olúwa sì yọ láyé ẹ. Màmá, ògo Olúwa tó ń yọ láyé yín tẹ́ ẹ fi ń dán báyìí kò ní wọ̀kùn. Ògo Olúwa tó ń yọ ní iléeṣẹ́ yín tí iléeṣẹ́ yín fi ń lọ síwájú. Màmá, ògo Olúwa náà ò ní kú. Màmá, ẹ ní dológo àná. Tálẹ́ gbẹ́kẹ̀lé náà màmá tó kọjá Ọlọ́run ọba. Ìwé Jeremáyà orí 17 ṣe gbọ́ ohun tẹ́sẹ̀ keje tó sọ. Ó ní ìbùkún ni fáwọn tó gbẹ́kẹ̀ wọn lé Olúwa, tó folúwa ṣègbẹ́kẹ̀lé ẹ̀. Ó ní wọn yóò dàbí igi tí a gbìn lẹ́bàá odò tó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá omi. Ó ní kì yóò bẹ̀rù bí òru bá dé. Ó ní ohun gbogbo tó bá ń ṣe yóò sì máa yọrí sí rere. Torí pé o folúwa ṣègbẹ́kẹ̀lé, iléeṣẹ́ yín kò ní wálẹ̀. Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé á máa yọrí sí rere. Màmá o, ìwé Lúùkù orí 20 ṣe gbọ́ ohun tẹ́sẹ̀ 11 sọ. Ṣé kí n máa wí lọ màmá, ṣó wà lẹ́yìn mi? Ó ní èwo ni èyí? Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di pàtàkì igunlé. Ìgbà tó dẹ́sẹ̀ 11 ó sọ pé ẹni tó bá forí sọ ẹ́ ó máa fọ́ tútú, ẹni tó bá dìtẹ̀ mọ́ ẹ ó máa wó lulẹ̀. Màmá, ẹni tínú bá ń bí torí pé o kúkú ń ga níbi iṣẹ́ onítọ̀hún ò ní jẹ́yàn. Ẹni tó bá sọ pé bó ṣe ń rí jẹ rí mu tó ṣe ń rí ná rí lò wípé kádàní wáyé fòpin sí onítọ̀hún ò ní tó ẹ. Ó dáa, jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ wọn àgbà kan. Kó tó di pé ológìnní ìyẹn olóńgbò, kó tó di pé ó podindi àgùntàn, ṣé gbogbo ilé ò ní jí? Màmá o, kó tó di pé bínú ẹni rọ́wọ́ ọkàn sà lórí ìwọ, kó tó di pé bínú ẹni rí pákan sà lórí iléeṣẹ́ ìwọ, adániwáyé á ti gbé ẹ lókè, á ti gbé ẹ níjà. Màmá o, ẹni tó bá falẹ̀ mọ́ tí ọ̀fẹ́ bírú wọn bá yóò lọ lémi òròkó léwọ̀, torí pé bó ṣe rí nífà ló ṣe máa sẹnu dé. Bẹ́ẹ̀ni tó wá ń bínú ẹ bá a bá sọ pé kírú wọn kú bọ́jà ṣe ń kú tòun tòlùgbòrò ṣáàṣẹ màmá. Kán lọ tọwọ́ ọmọ wọn bá ṣọ. Èèyàn tó bá bínú sí ẹ, Bíbélì wípé ìfibú lẹni bá fi ẹ́ bú, ìfiré lẹni bá fi ẹ́ ré. Ìwé Ìfihàn orí 22 ṣó gbọ́ ohun tẹ́sẹ̀ kan sọ nínú ẹ̀. Ṣé kí n máa wí lọ, ṣó wà lẹ́yìn mi? Ó lẹ́ni tó bá ń ṣe olódodo kó máa ṣe nìṣó, ẹni tó bá ń ṣe aláìṣòótọ́ kó máa ṣe nìṣó. Ó lẹ́ni tó bá ń ṣe ẹlẹ́gbin kó máa ṣe nìṣó. Ẹsẹ̀ tó tẹ̀lé wá sọ pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí. Màmá o, iṣẹ́ rere tẹ́ ẹ ní ayé òní já yẹn gbà lọ́wọ́ ẹ̀yin. Olúwatóyìn aya Adédìran ò ní fojú sunkún ọmọ, ò ní gbọ́mọ gbìn. Ẹ máa bá mi dọ́gbọ́n sọ pé kọ́lọ́jọ́ ìbí kejì máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ẹ̀, àbẹ̀rù tún ń bọ̀ ẹ̀ láti dó lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá yín ni. Tó bá jẹ́ pé ó máa ń lejú àbò ń kanra mọ́ yín, ẹ lè má ṣerú ọjọ́ òní fún un, ẹ wá múnú wọn dùn. Màmá o, ẹ jẹ́ ń sáré ṣàdúrà méjì fún yín papọ̀, àmọ́ kí n tó ń lọ ẹ jẹ́ kí n kòun náà délé bàbá tó bí lọ́mọ. Ọlọ́mọ ọmọ ni ẹ́, àbọ̀ ń ṣe mistake ni kí n tó lọ lé bàbá tó bí ẹ lọ́mọ. Ọlọ́mọ ọmọ ni ẹ́, ilẹ̀ ọmọ imọ́ eléṣe, àkòlà ń yàjòjì. Bàbá tí yín ní wọ́n mọra wọn, wọ́n dára wọn mọ̀, wọ́n tún ń béèrè àjòjì lára wọn. Ẹ̀yin lọ̀jà ní mòjá ara ìjàmọ̀, ọmọ epo ń pọ́n roro, ọjà ń rà dẹ̀dẹ̀. Bàbá tí yín ní mọ́ wọn ò jẹ́ sinmi lábẹ́ igi ìmọ̀. Ẹ̀yin lọ máa bòjò sọ̀rọ̀ bí ẹni tí ò lọ tí lé. Ẹ̀yin lọmọ tí délé oyin ó dá pọn. Nǹkan ò ní ṣe ẹ́, ẹwọ ẹ̀rín bó ṣe bá lẹ́ẹ̀kẹ́ mu. Ẹ̀rín fìtì ẹ, eyín ẹ̀ àfi bí eyín Olúwa dá mi fẹ́, ọmọ tó dá ni wáyé ọba fi ta mí lọ́rẹ. Ayé ò ní yọ ẹ́ léyín. Ohun tó fi ń gbayì lọ́dọ̀ ọkọ tiẹ̀ àti lọ́dọ̀ ọ̀gá tiẹ̀, ayé ò ní já yẹn gbà lọ́wọ́ ẹ. Màmá o, èèyàn táyé bá fẹ́ mú mà, ìwà náà ń kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Báyé bá ti gbà wà lọ́wọ́ ọ̀gá yín, ẹ ò ní wá ṣayẹyẹ fún un. Ọba tí ò jẹ́ káyé rí wà gbà lọ́wọ́ ẹ̀ kò ní gbà wà lọ́wọ́ ọwọ́ náà. Mo fẹ́ kó o ṣàmì ẹ̀. Ọmọ ìgbà gbogbo lẹ́yìn méjèèjì, ọmọ agbójo lọ́wọ́ ogun. Mo gbọ́ pé bàbá ti yín ní mọ́ ìgbà tó gún ń jà wọ́n bọ̀ ní Ìkòyí, ilé bàbá yín ni wọ́n dárí jọ sí. Ó ní iye tẹ́ ẹ pa nínú wọn, akíkanjú ni bàbá tó bí ẹ ní mọ́. Náà fi ń pè yín ní mọ́ eléṣe, àkòlà ń yàjòjì. Èèyàn tó bá kò yín lájèjì tí ò bá yà fún yín, bírú wọn bá bógun lọ mi ò rò pé ó léwọ̀. Fún ara Pítàbà ni ó para rẹ̀ lẹ́kún, fún ara ọ̀tá yín ni ó kan ara rẹ̀ níjọ̀gbọ̀n. Ọ̀gá àtọmọṣẹ́ náwó yín síwájú ẹ jẹ́ ń súre fún yín. Ìran epo pupa ní ń gbayì lọ́bẹ̀, ẹ̀yin méjèèjì ẹ máa gbayì káàkiri ni. Ìran owó ní ń gbayì láwùjọ, aṣọ yín ò ní fàya. Èṣù ní rẹ́yìn agbẹ́bọ wá màmá. Ẹ̀yin méjèèjì ẹ máa rẹ́yìn àwọn ọ̀tá yín. Mo fẹ́ kẹ́ ẹ ṣàmì ẹ̀. Ọ̀rọ̀ wọn àgbà kan sọ̀rọ̀, màmá ṣe ẹ gbọ́ ohun tó sọ. Ó ní ọgbọ́n kan ń bẹ níkùn àdán, ìkan ń bẹ níkùn àwòdì, ìkan níkùn tiẹ̀, ìkan níkùn tèmi. Adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tó fẹ́ lọ bẹ́lẹ̀yẹ múlẹ̀ nígbó Olúkóró mojo, wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe. Ọgbọ́n kan tẹ́ ẹ ní níkùn yín lẹ fi ń tọ́ iléeṣẹ́ yín màmá.
àwọn kan ti fi bílíọ̀nù dá lé iṣẹ́ sílẹ̀ tó jó tí wọ́n padà tún wá parun. Ọgbọ́n tẹ́ fi ń tò lé iṣẹ́ yín, ọgbọ́n ọ̀hún adániwáyé ò ní já yẹn gbà lọ́wọ́ yín, ẹ ṣàmì ẹ̀. Màmá o, ọgbọ́n tẹ́ fi ń rìnrìn àjò, tẹ́ fi ń jẹ́ èèyàn táyé ò fi mọ̀ dé abájọ yín, ayé ò ní jọ́gbọ́n ọ̀hún gbà lọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ ṣàmì ẹ̀. Bí èèyàn kan bá bínú yín màmá, ẹ jẹ́ ó yé wọn pé fúnra ara fítàbà ni yóò para rẹ̀ lẹ́kún, fúnra rẹ̀ ní bá robi sí yín ni yóò kanra rẹ̀ níjọ̀gbọ̀n. Màmá o, gbogbo àgbáríjọ ayé ti sọ pé kò ní yẹ̀lẹ̀ fún yín. Inú oṣù tá a wà yìí, bá a bá wò dáadáa, oṣù ńlá ni àná ní Easter Monday. Inú oṣù ayọ̀ ni. Ikú Jésù lórí yín kò ní já sófo, ẹ ṣàmì ẹ̀. Ẹ máa rí ìlera tó pé gbà lórí ọmọ, lórí ọkọ. Iléeṣẹ́ yín ò ní jóná, ẹ ní dológun àná, ayé ò ní kó bá yín. Àjànàkú akéwì nínú ayé lèmi ń jẹ́, akéwì ìgbàlà nínú ìjọ. Bẹ́ẹ̀ bá mọ̀ mí, á jẹ́ pé kì í gbétò ìwúyẹ́. Akéwì Fásunlé Mákindé ló wá bá ẹ lálejò. Bàbá o, oyin bàbá dá mi fẹ́ ṣe tó fẹ́ máa renú afárá. Àjànàkú akéwì fẹ́ máa ṣẹ́rí padà sílé àwọn bàbá tiẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ mi dáadáa, gbogbo ọjọ́ Jímọ̀ pẹ̀lú Monday, ẹ lè ṣí lọ́jọ́ Jímọ̀ sí Wise FM 87.9. Àjànàkú akéwì ló ń sọ̀rọ̀ lórí ohun tí a pè ní ojúṣe ẹni ilé ìfowópamọ́sí. Tó bá tún di Monday, ẹ tún lè ṣí sí Royal FM láago 5 ìrọ̀lẹ́, ẹ tún máa gbóhùn Àjànàkú akéwì níbẹ̀. Màmá, ìgbà tẹ́ fi ń mú nǹkan ò ní fọ́, ìgbà tẹ́ fi ń gànpẹ́ ò ní já, ìgbà táwọn bàbá yín ń kájẹ lóko kò ní ṣàìso. Nílé ayé tẹ́ ẹ wá yìí, ayé ìdùnnú ni, ẹ ní mọ̀ nira. Ayé tẹ́ ẹ wá yìí, oko ọ̀tá ò ní bà yín, tí ló máa bọ̀ tá ẹ̀yin. Ó dá ẹ ní wíìkì, ẹ ní síláàkì, ẹ ní dẹ́ǹsì, ẹ ní wúkù, ẹ ní nọ́ọ̀kì, ẹ ní bẹ́ǹdì, ẹ ní ṣàìsàn, ẹ ní gbọ̀, ẹ ní ponú, ẹ ní gbẹ́jù, ẹ ní sanrajù, ẹ ní rù, ẹ ní bẹ́ pò bíi táyà mọ́tò, ẹ ní nọ́ọ̀kì bí ẹ́ńjìnì ọkọ̀. Àrán lẹ máa dá, ẹ ní dáràn, ẹ jẹ tinú ẹran, ẹ ní jẹgun, ẹ ní faṣọ ìṣẹ́ pẹ̀lú yàbora. Mo fẹ́ kẹ́ ẹ ṣàmì ẹ̀. Wọ́n bá bi yín pé ta ló ń kọrin ewì látẹ̀kan, kí n tó dárúkọ gbogbo ọmọọṣẹ́ ẹ pátá látòrí Ọmọ́wùnmí tó fi dórí Akẹ́yìndé, gbogbo òṣìṣẹ́ ẹ pátá náà gbawọ́jọ tán ní k'Àjànàkú akéwì wá dórin ewì dùbúlẹ̀ fún ẹ. Gbogbo yín pátá ẹ fọwọ́ gbárí yín mú. Nílé iṣẹ́ Olúwatóyìn Thrift yìí, ẹ ní yọ sọnù. Bọ́gà yín ṣe jẹ́ èèyàn níbí, ẹ̀yin náà á jẹ́ èèyàn. Ẹ ní ṣerú dọjọ́ alẹ́, orí yín ò ní burú o, ẹ̀dá yín ò ní gbàbọ̀dè, ẹ ní sẹ́ni wáyé. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wá bọ́gà yín ṣayẹyẹ, òun náà máa wá bá yín ṣayẹyẹ. Torí pé kájọ rìn nínú owó ló dà. Ṣé ẹ gbọ́ ohun tọ́rọ̀ àwọn àgbà kan sọ? Ó ní àbámọ̀ kì í gbẹ̀yìn ọ̀rọ̀. Adífá fún olóńgbò, àbámọ̀ kì í gbẹ̀yìn ọ̀rọ̀. Adífá fẹ́ ku, ó lọ polóńgbò jọba. Tẹ́ ẹ bá wáyé àtijọ́, olóńgbò pẹ̀lú eku tímọ́tímọ́ ni wọ́n jọ ń ṣe. Olóńgbò wá sọ pé kán jọba, eku wá ní kán polóńgbò jọba. Wọ́n polóńgbò jọba tán, olóńgbò bẹ̀rẹ̀ sí ní peku jẹ. Látijọ́ náà ní teku pẹ̀lú olóńgbò náà ò ti jọ rẹ́ mọ́. Lágbára lọ́wọ́ Olúdáyé, ohun tí mò ń sọ ní kúkúrú ni pé ẹni tó máa wá yín sí yín, tó máa dá iléeṣẹ́ yìí rú, tàbí tó máa kó sí yín nínú tí iléeṣẹ́ yìí fi máa bàjẹ́, kò níyà lọ́dọ̀ tẹ̀yin. Ẹ̀yin máa gbèrú, iléeṣẹ́ yìí á máa gbèrú. Kórí gbogbo wa bórí ṣe pẹ́ ká má tètè yàn kú. Kẹ́dà wa bẹ̀dà ṣe pé ká má ṣọ̀fọ̀ ara wa, a ò ní ṣọ̀fọ̀ ara wa, a ò ní dààmú. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé tọmọ taya tẹbí, èyí tá a wí kárọ̀ òwúrọ̀ mọ́. Mo sọ fún yín pé mi l'Àjànàkú akéwì nínú ayé. Pàràkò yí akọ́rọ̀ síkùn bí àgbà, wọ́n ní ó má kọ́rọ̀ síkùn bí àgbà mọ́, pé ohun tó bá ń bẹ níbẹ̀ ni ká sọ fúnra wa. Màmá òkú àgbà ni mo mì. Tẹ́ ẹ bá gbọ́ tọ́rọ̀ àgbà ń jábọ́ lẹ́nu mi, ọmọdé tó bá ti mi kú àgbà, tọ́rọ̀ àgbà bá ń jábọ́ lẹ́nu wọn, mi ò rò pé yẹ kó tún ṣe yín ní kàyéfì. Bàbá dá mi fẹ́ ń relé bàbá ẹ̀, akómoyin yá o. Èmi lọmọ wọn níjẹmọ̀ akómoyin, ará Ìtàké, olóbùrò, ọmọ ìtètèdé òní bùdó èèyàn tó dé lẹ́yìn ẹ̀ ló ní gbàgede. Bàbá tèmi lọmọ òní màmá pẹ́, ọlá máa mọ kòkò. Ní kì í jẹ́ kọ́mọdé ìjẹmọ̀ òwúyọ̀lẹ̀. Àwa lọmọ òjì ní kùtùkùtù mẹ́ran tútù lọ́bẹ̀ pajẹ. Ire lójú owó rí, Táyé lolú, gbogbo yín pátá, Ọmọ́wùnmí, Olúwadámiláre, máníjà, àtọlọ́jọ́ ìbí kejì àtọ̀gá, kójú gbogbo wa jọ ríre, ẹja jọ ṣàmì ẹ̀. Happy birthday ma. Ọkùnrin abalẹ̀ wọn. Ẹ nípa ọdún ilé iṣẹ́ àṣemọ́. Ilé iṣẹ́ yín ò ní wálẹ̀. Ilé iṣẹ́ yín ò ní dàrú. Ẹ máa ga sí. Ẹ ní di ológun àná. Ẹ ní pìtàn pé ti ṣiṣẹ́ yìí. Lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ̀ ń dáwọ́lé, a máa yọrí sí èrè. Bọ́ńdù kan tẹ́lẹ̀ fẹ́ gbé fún ẹ lọ́wọ́ mi. Ẹ jọ tọ́ra.